terrible things about Yoruba people is we don't know values. Little Yoruba people that knows values, those are the ones that are successful today. There is no how you'll be successful in life without knowing values. There are some people that are rich, but they don't know values. Because they don't know values, they will look poor, they will behave poor, they will act poor, and end up being poor. Irú wọn lè máa rí tó máa sọ pé àwọn tí lówó ń gbà kan, àwọn ò lówó mọ́, wọn ò lówó mọ́ because wọn ò mọ value. When you know your value, you understand that your location will determine your allocation. When you know values, when you know what they call values, there are some people, they are not rich. They change their location because of value. Mo ti gbé ní Kòròdú rí, mo ti gbé lọ́gbà rí, mo ti gbé ní Lẹ́kì rí. Irú Lẹ́kì wo ni mo gbé? Mi ò dédé gbé ní Lẹ́kì tó wà lókè. Nígbà tí mo máa gbé Lẹ́kì kékeré ni mo ti bẹ̀rẹ̀. Lẹ́kì kékeré, oríṣiríṣi Lẹ́kì ló wà. Lẹ́kì high wà, Lẹ́kì middle wà, Lẹ́kì kékeré wà. Lẹ́kì kékeré ni mo ti bẹ̀rẹ̀. Lẹ́kì kékeré ni mo ti bẹ̀rẹ̀. But look at where I am today. Some people that are afraid láti change location wọn nígbà yẹn, wọn ò tí allocate dọ́dọ̀ wọn dè ní. Hey, Bomi, when I was staying in Ikorodu, mo change the location mi lọ sọ́gbà. Nígbà tí mo dé Ọgbà, mo change the location mi lọ sí Lẹ́kì. Nígbà tí ma kọ́kọ́ gbé Lẹ́kì pé mo rent ilé, Lẹ́kì ńlá ni mo gbé. Nígbà tí mo rent ilé. Láti Lẹ́kì nílá. Hello, Istami. Hello, Istami. Mo on live o. Ta ló máa Okay ma. Yes ma, ẹ ṣé ma. Ẹ ṣé. Wọ́n ní kí n switch off comment section. Ṣé wọ́n ṣépè fún ẹ̀yin ti TikTok tẹ́ máa sọ jákujàku? Ṣé wọ́n forí yín gbóòórùn mú pé kẹ́ má ṣe oríire láyé wọn? Ta ló ṣépè fún yín báyìí? Mo bọ̀. Ẹ má bínú. Jẹ́ kí n wò mí fẹ́ kíkí ní ilé kù 14%. Ilé kù 5%. Ilé kù 60%. Okay. Ẹ jẹ́ ká ṣe báyìí. Mo bọ̀. Kò sí extension náà bá. Bon. TikTok. Bon. Ṣé lè gùn mi? Tó bá gùn inú mi máa dùn. Ibẹ̀ kọ́. Àárín yìí. Àárín kẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ má bínú èèyàn mi. Kò easy òun yẹn mú mi. Okay, Ọlọ́run ṣeun. Ó tiẹ̀ ti ń ṣiṣẹ́. Good. Ó ti ń ṣiṣẹ́. Ṣé o tún lè bá mi rí kan tó gùn sí? Adenike, you will not die. You will live long to fulfill God's goodnesses. So now, guys, ibi tí mo ń lọ lélẹ̀. When I came to Lekki phase 1, most of these people on TikTok are ignorant, being this lover supporter. Olórí burúkú ni wọ́n, ABK, ẹ máa wò wọ́n, ayé wọ́n ti bàjẹ́. Ẹnu ẹ̀ náà wà yẹn, báwọn náà ń tọrọ owó jù. Àwọn náà ń tọrọ owó jù. Hello sis. Eléyìí o. Yeah. Mo bọ̀ sis. So, ilẹ̀ yìí ni mo ń ṣe lọ yẹn. Mi mọ̀ bóyá ti rí mi láàárọ̀ ẹ̀. No, eléyìí ẹni kékeré ló ẹ kò ṣe. Mo wọ̀ on live. Èmi náà ti rí bẹ́ẹ̀. So, ilẹ̀ yìí ni mo ń ṣe lọ yẹn wẹ́rẹ́. Actually, wọ́n ò tètè supply mi ní yẹ̀pẹ̀ láti Ìjàrún. So, mo ní láti máa lo yẹ̀pẹ̀ mi lọ bọ̀kùlé débi kankan náà. So, mo máa get across yẹ̀ tó máa fún mi ní yẹ̀pẹ̀ nísinsìnyí. So, as soon as tí n bá ti ṣe tán, màá jẹ́ kẹ́ mọ̀.
máa jẹ́ kẹ́mi no kì í ṣe tọ́dọ̀ yín mo ń ṣe lọ mi ti dọ́dọ̀ tí ẹ má bínú sísè mi ti dọ́dọ̀ yín mi ti dọ́dọ̀ yín but tẹ́ bá wo life tọ̀dọ̀ mi tẹ́ bá wo life mi ẹ rí pé mo mú ẹni yẹn lọ sí tọ̀dọ̀ yín but trust me I will do it trust me I will do it I will do it trust me ẹ ṣe ìyá mi ẹ ṣe ma you welcome sorry ẹ mọ nǹkan tí mo fẹ́ ṣe so mo fẹ́ fill up 1000 square meter mo fẹ́ wòye tó máa jẹ́ so mo fẹ́ fill up another 500 square meters mo fẹ́ wòye tó máa jẹ́ so as soon as tí n bá ti mọ iye tó jẹ́ then I can hand over fún àwọn PA àbáwọn manager tó wà ní site láti máa bá yín ṣe àwọn fẹ́ǹsì yín lọ ṣé ti yé yín nǹkan tí mi sọ fún yín èmi fúnra mi mo mọ̀ọ́mọ̀ dedicate time mi then bá mi pé ọmọ yìí ys fún mi kó fún mi lẹ́nu tó lè sáré fún mi ní yẹ̀pẹ̀ pé ys fún mi sáré pè fún mi bó ló wà ṣó wà within kó sọ fún màá kó wá já yẹ̀pẹ̀ fún mi sọ pé mo ní kó jọ kó sọ fún màá kó wá sáré já yẹ̀pẹ̀ fún mi. That TikTok is full of toxic asiwin àti àwọn àṣírí àwọn tó dẹ̀ wà ní Facebook náà ni o tẹ́ bá click lórí profile wọn. Let me tell you something. If not for social media, between you and I, we are wrong for showing them this. Let's be sincere. We are wrong for showing them this. Ṣé ẹni tí o ti jẹun láàárọ̀ ilé máa fi lẹ̀ hàn? Ṣé kò ní ṣépè fún yín? Between you and I, ẹ já sọ tòótọ́. Let's be realistic. We are wrong. Ṣé rí àwọn èèyàn gidi náà wà ní TikTok kò kí wọ́n tó wà ní TikTok lórí burúkú o. Between you and I wọ́n ní tí kòkó ẹni bá tíṣù ẹni bá ta máa fọwọ́ bò jẹ if not for the fact that I'm running my advert téèyàn bá ń ṣerú project yìí lọ láàrin Yorùbá ò ní jẹ́ kán mọ̀ ó máa dákẹ́ ni láàrin mi àti yín we are wrong so if they insulted me wọ́n justify mi ẹ jẹ́ kán bú mi ẹlòmíì inú wọn ó ti fàárọ̀ ẹ̀ ṣiṣẹ́ ẹlòmíì ti fọ̀sán ẹ̀ ṣiṣẹ́ ẹlòmíì ti falẹ̀ ẹ̀ ṣòfò ẹlòmíì wà ńgbà tá à ń kọ́ṣẹ́ kò kọ́ṣẹ́ à ń kàwé kò kàwé not that they like Iyabo they feel saved with Iyabo because Iyabo Ojo does not have vision like them. I'm telling you a greatest secret today. Not that they like Iyabo. Ask them that what do they like about Iyabo? Nothing. You cannot see a prominent personality saying he or she likes Iyabo for what? On what purpose? Even if Iyabo had not come for me, why did she make friends with Iyabo? Because I'm not cool with Iyabo. Mo rí Iyabo Ojo from day one tí mo ti wọ film industry. Mo rí bí ẹni tí image ẹ ti bàjẹ́. Táyé ò dẹ̀ gbọ́dọ̀ rí mi mọ́. Why tí mo ṣe rú bẹ́ẹ̀ torí mo mọṣẹ́ ṣe. Mo rí pé mi àti ẹ̀ à sí nínú caliber kan náà, à sí nínú level kan náà. You don't understand? That is why tí n bá rẹ́ni tó ń ta ata lẹ́gbẹ̀ẹ́ títì, ọ̀rẹ́ mi ló máa jẹ́. Tí n bá rẹ́ni tó ń tepo lẹ́gbẹ̀ẹ́ títì, ọ̀rẹ́ mi ló máa jẹ́ torí kò sí iye tí mo lè fẹ́ ó máa mọ value owó. Tí n bá fún ẹni wọ́n náírà ó máa mọ value owó torí wọ́n náà ń ṣiṣẹ́. People like Iyabo Ojo, if you like, give them the whole world, they won't know value of money. So just pardon them that they are abusing me. What we are doing is unfair. Ṣáwa nìkan lọ́lọ́run dálé ayé fún. Àwa lé ní àwa lánàá bí ẹkùn àpọ̀kọjẹ́, àwa la máa ra mọ́tò, àwa la máa gbé góòdì ńlá sọ́rùn, àwa la máa wọ léèsì $15,000, àwa la máa wọ diamond, àwa la tún sọ pé agbẹ́ state síta. Ọjọ́ gangan náà bí Lizzy ọmọ ọdún mélòó ni Lizzy? Inú ọ̀rọ̀ ẹ̀rín kọ́ lélẹ̀ tábà ṣe rí mi, I'm a very factual person. I'm a very straightforward person. I know the truth and I will always tell you the truth. That is why I'm a very private and conservative person. You see that time that I used to dance, not that I cannot talk. I can talk, but I'm a very coded person. Very, very strict coded person. Ó ti yẹn, mo láwọn ọ̀rẹ́ tèmi o. Àwọn ọ̀rẹ́ mi dẹ̀ gbádùn mi. Bí mo dẹ̀ ṣe wà yìí, mo máa ń ṣeré gan. Èmi ni mo ṣeré jù láyé. Tí mi ò bá mèrè ṣe, mi ò ní lè ṣe oríire báyìí. Gbogbo àwọn ní tíátà yín tẹ́ rí tí wọ́n ń fẹnu yẹran sọ́bẹ̀ tó ń gbé fake life yẹn. Why can't they survive in business? Because they are not friendly. It takes someone that is extremely friendly, humble, and truthful to survive in business. Ṣé ti yé yín nǹkan tí mi sọ, Richman Golden? It takes someone that is extremely humble, friendly, and sincere to survive in business.
ṣé rí gbogbo èmi làwọn gbogbo àwọn ọmọ tẹ́ ń wò yẹn they can't survive in business because wọ́n ní gbéraga kú wọ́n ní gbéraga kú ẹ̀rín tẹ́ ń wò lẹ́nu Ìyábọ̀ Òjó yẹn social media ni ṣebí Ìyábọ̀ Òjó ṣí ṣọ́ọ̀bù àbùlà ṣé mi ni mo máa ṣí ṣọ́ọ̀bù àbùlà làwọn èèyàn ò ní tò láti Lekki dé mainland èmi máa ṣí ṣọ́ọ̀bù àbùlà appearance mi gan níbẹ̀ you will want to buy. As a celebrity, why do we function in our business? Because we want our fans to come and meet us. Èmi nísìn tó bá ralẹ̀ lọ́wọ́ mi wá bá mi bí báyìí. Tó bá ralẹ̀ lọ́wọ́ mi wá bá mi bí báyìí. This is an avenue for me and you to meet as my fans. Some of you bought land from me, not because you need it, not because you want it, but because you want to meet me and because you want to become my neighbor. Ibo ni mo ń gbé, inú estate Lizzy Anjorin ni mo ń gbé. That is why some of you are here. Ìgbà tí mo ń taṣọ ní ọgbà mo ṣe dáadáa, lábúlé Ẹ̀gbá mo ṣe dáadáa, ìgbà tí mo ń taṣọ ní the other shop mi yẹn mo ṣe dáadáa. If I'm not friendly, if I'm not humble, tí mi ò bá ní ìtẹríba, mi ò ní lè survive nínú business. Irú gbogbo èmi làwọn ọmọ gbogbo àwọn tẹ́ ń gbogbo àwọn ìjímèrè ìlọ́kọ, believe me, ìgbéraga ni ò jẹ́ kó survive nínú business. Ìgbéraga, I'm telling you for free. Ìgbéraga wọ́n láhùn wọ́n tún lọ́kànjúà. Èmi sì ọmọ bùjẹ́bùdànù lèmi. Tó bá délé mi wàá jẹ wàá mu. Tó bá pàdé mi lẹ́kùn ò ní fẹ́ fi mí lẹ̀ mọ́. Èmi wà very very friendly. Mo wà extremely friendly. And that is why I can retain all my fans, my family, my customers. I've been able to retain them. Even bí ìbanilórúkọ jẹ́ yẹn ṣe tó, I retain all my clients. The only time tí mo lose àwọn client mi nígbà tó ń bú mi, tí wọ́n bà mí lórúkọ jẹ́ tí mo dákẹ́, that was when I lost some of my fan base and I lost some of my customers. Because nígbà tó ń bú mi, some of them are scared to get close to me. They were scared of being bullied. But the moment I become a powerful, strong voice on social media, they came back. They said, Iyimesho, sorry, we could not believe you on time. We thought they were saying the truth. All of them came back. And lọ́jọ́ tí tèmi, they were, kò sẹ́ni tó wà afraid àti bá mi rajà. Kò sẹ́ni tó jùtì àti rí mọ́ Lizzy Anjorin. And that is why you see them giving me doctorates, giving me chieftaincy title, giving me this, giving me that, and they are patronizing me. Because èmi náà ti ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ti dá lẹ́nu mi. Wọ́n dẹ̀ rí pé kò sí yáwá tó ń bọ̀. Wọ́n mọ̀ pé mo máa dúró tán. And they love one thing about me. You know, when I'm staging shows, it's divided into 3. The straight side of my show, the Adabi side, ó máa ń jẹ́ kí inú àwọn tó ń tẹ̀lé mi dùn. Adabi yẹn gangan ló máa ń, àwọn followers mi, àwọn fan base mi, àwọn ìyá mi, àwọn bàbá mi tó ń bá mi rajà. Ṣẹ́rí Adabi side yẹn, it connects them. It connects them. It shows them how to fight some battles that want to pull them down. Nílé ọkọ wọn, nílé àjò wọn, láàrin ọmọ wọn. That as Adabi side, that Èpè side. Èpè side yẹn gangan ló máa ń dùn jù. But kò kí ń dùn mọ́ ọ̀tá. Pàápàá jùlọ àwọn tó bá ti fẹnu bà yín jẹ́, àwọn tó ti sọ̀rọ̀ yín láburú, àwọn tó ti ṣìkà fún yín. That Adabi side ò kí ń dùn mọ́ wọn. They don't, because they know their enemy. Wọ́n mọ̀ pọ̀ tà láwọn. But ṣẹ́rí àwọn fans mi tó ti fi ayé wọn, ọ̀run wọn, tó ti fi support mi, tó wọ́n mọ̀ wípé Lizzy a máa sọ wípé gbogbo ẹ̀yin olólùfẹ́ mi gbọ́dọ̀ rí àánú gbàṣẹ. Àdàbí tí n bá rẹ́ni títí tí ẹ̀ ń dá, tí n bá rò pé kó tán fún. Tí n bá ti tó ẹ pé tòótọ́ ni mo rẹ́ni tó ga jù mí lọ, tí mo dẹ̀ ń gbàdúrà pé kẹ́ni ẹ má ṣubú, àtèmi àtàwọn olólùfẹ́ mi, gbogbo wa la gbọ́dọ̀ gòkè ọlá. It sweetens and gladdens their hearts. Ó ti yẹn. Ṣẹ́ni tán bá sọ wípé ìgbà tó sì ń jó yẹn mo sì like is a psychological stuff for them. Ìgbà tó sì ń jó yẹn ni mo sì like ẹ mọ̀, wọ́n sọ ní pé ìgbà tó sì ń jó yẹn kò wá òkè tó yìí. Ọlọ́run ò tí ì gbàdúrà ẹ̀ tó yìí. Àbádẹ̀ ti fílẹ̀ ń gbà yẹn. Ó tàdé ti wo pé ìbanilórúkọ jẹ́ yẹn máa gbé ṣubú. Nǹkan tó ń sọ nìyẹn. Reverse psychology náà ń lò. Báwo ni wọ́n ṣe máa sọ wípé mo like ẹ nígbà tó ti ní estate, ìgbà tó ní estate lọ, think about it.
Imagine telling me Dangote that, Dangote, I like you when you are making sugar than when you are making refinery. How can I be telling Dangote, Dangote, you shouldn't have come online and defend your business. I like you. You know when you were doing sugar, you did not talk now. I like Dangote. Well, think about it. Is it not when Dangote, when he started having refinery, ṣé kìí ṣe time yẹn kéèyàn fall in love jù? Ṣé kìí ṣe gbà tí Dangote ní refinery jù ló yẹ? Báwo ló ṣe máa sọ pé o love èèyàn gbà tó ń jó tí ò jẹ́ nǹkan kan, kò lọ́kọ, kò lọ́mọ, kò nílé, ó ní mọ́tò ó bọ̀ kò dàbí. Ó ṣe máa sọ pé o love èèyàn nígbà tí ò tí jẹ́ nǹkan kan jùgbà tó ti wá ní estate tó ti ń kọ́ mansion káàkiri. Ó ṣe máa sọ pé o love èèyàn nígbà tí ò tí jẹ́ nǹkan kan. Reverse psychology àti pé ẹ̀dá tó wá ń sọ bẹ́ẹ̀ tó bá nírú wọn lọ́rẹ̀ẹ́ sá fún tó bá bẹ̀rẹ̀ sí ní mèkè láyé ó máa pa ẹ́. Ó máa pa ẹ́. There are some people that hurt you. Ìwọ ló fura tó rẹ́ni bíbí tí wọ́n ní ẹ́. Wọ́n ti kọ́kọ́ fi àwọn ará àtàṣe example fún ẹ pé tó bá ti bẹ̀rẹ̀ sí ní lànà ayé àwọn máa pa ẹ́. Bọ́n nítorí pé ẹni bí nìwọ náà ló ṣe dúró tì wọ́n. Àtìgbà tí Ìyábọ̀ Òjó ti involve nínú kéèsì Mojíọlá Ìyálẹ́mí ti sá. Báwo lórí burúkú ni lady yìí o. Àgbà tó ti mo rí rò tí Ìyábọ̀ Òjó play nínú kéèsì bàbá Ìjẹ̀ṣà irọ́ sorry bàbá Sùwé àmọ́ pé no lórí burúkú ọmọ ẹ̀kan rí mi pẹ̀lú lady irọ́ ngbà tí mo wá rí pẹ̀lú Ìjẹ̀ṣà irọ́ ẹni orí yóò dilé Ọlọ́run ò ní jẹ́ Ọlọ́run ò ní jẹ́. You don't understand? Tó bá jẹ́ pé mi náà fẹ́ ṣe àwọn náà bíi ni kán lè bá lo èmi náà nínú fíìmù yéè kán lè máa feature mi kán má bá fẹnu sọ̀rọ̀ ọ̀rọ̀ kán má bá sọ̀rọ̀ mi láburú lórí cyberspace àbámádébí tá a délé ni. Mo mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ní major blogs wọ́n fi ń ba ayé èèyàn jẹ́. Mo mọ̀ dáadáa, God bless you my brother, bring it. Mo mọ̀ but ṣé bẹ́ẹ̀ rí pé Ìyábọ̀ Òjó ló gbé mi lọ fún TV station TVC. Ṣé bẹ́ẹ̀ rí pé Ìyábọ̀ Òjó ló ń fi TVC attack mi. Tún kíní má rojọ́ náà fẹjọ́ sílẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí kí wá wò pé nítorí pé mi ò fẹ́ ká mẹ̀bọ́ blọ́ọ̀gì mi mọ́ kí wá lọ́dọ̀ rẹ̀ Ìyábọ̀ Òjó àpàpàǹdodo ó dorójì èmi kọ́. Some of them that becomes Ìyábọ̀ Òjó's friend today, they become Ìyábọ̀ Òjó's friend because they were scared of bullying. They were scared of being bullied. Then wọ́n fẹ́ kí àwọn blọ́ọ̀gì kéékèèké kó máa gbé àwọn wọn ro consequence bí society ṣe máa rí wọn bí olórí burúkú kan náà àwọn òró wọn ò dẹ̀ nídìí àti rò. Ibi tí mo ń lọ lé ní lélẹ̀. Fún mi. Kí ló ṣẹlẹ̀ sílẹ̀? Ẹjọ́ má bínú. Facebook yóò gbọ́dọ̀ kí ni mo ṣiṣẹ́ okay. Ṣó ti yé yín àwọn òró àwọn òkè ẹ̀ o 7% Instagram ti fẹ́ kú God forbid bad thing. Okay long share. Ṣó ti yé yín nǹkan tí mi sọ nǹkan tí mo ń sọ lọ lẹ́ẹ̀kan lélẹ̀ so ṣẹ́rí tán bá ń ṣépè tán bú wa tán ṣe gbogbo ẹ̀ a máa gbà bẹ́ẹ̀ ni o a máa gbà bẹ́ẹ̀ ni o ẹ ti gbọ́ mi nǹkan tí mi sọ fún yín ṣe mọ̀ pé Lizzy Anjorin ló kọ́kọ́ fi ijó ta fíìmù ẹ túmọ̀ yẹn náà abẹ́ mọ̀ yẹn náà Lizzy Anjorin ló kọ́kọ́ fi ijó ta fíìmù ìjọ tí mo kọ́kọ́ fi ijó ta fíìmù ẹ lè má mọ̀ ẹ lọ wò ó dáadáa Lizzy Anjorin ló kọ́kọ́ fi ijó ta fíìmù àwọn tó crucify mi nígbà tí mò ń fi ijó polówó fíìmù àwọn náà ń ṣẹ̀sìn lé nìtàn láwọn ijó I'm telling you for free péyàn kọ́kọ́ ń fi ijó ta aṣọ nígbà tí mo sọ pé mi kọ́kọ́ bẹ̀rẹ̀ ijó fi taṣọ kí ni Ìyábọ̀ Òjó ṣe fún mi ó bẹ̀rẹ̀ sí ní búlì mi gbà tí mo lé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi ijó ta ilé ó bẹ̀rẹ̀ sí ní búlì mi ta ló kọ́kọ́ dúró sórí property tó ń polówó property tó ń polówó ilẹ̀ tó ń polówó ilé tó kọ́kọ́ dúró sórí ẹ̀ it was Lizzy Anjorin. Dancing to advertise is my legacy. Standing on properties to make an advertisement
it is my legacy. All these things are Yoruba people legacy, which is my legacy. But Yoruba people refuse to swallow it. Igbo people adopted it. And they are making money. You don't understand? Then Yoruba people, because they've condemned it, and they want to copy me, then they become nuisance. Kò ń ṣe dancing with Arike o. Nígbà tí mo lọ show film mi l'America. Tí mo lọ show movie mi l'America ní 2016. Kí lẹ fẹ́? Nǹkan tó bàjẹ́ ní generator nílé. Ẹ snap sí daddy. Èmi kọ́ ni daddy. Ẹ fi mí lẹ̀. Ẹ ṣé gan, mo appreciate effort yín. Ẹ lè tẹ̀lé mi dé airport. Ẹ fi wọn fún iyẹ̀pẹ̀. Ó yóò yá o ṣe iyẹ̀pẹ̀ fún mi ní oníyẹ̀pẹ̀ yẹn. Wá sáré drop 10 fún mi. But daddy said we should use the white sand. We should use it. The white sand. The white sand ní ká lò. Mo ń bọ̀ jẹ́ kí n mute kíní. Láti lè feel. Mo ń bọ̀. Ṣé kí mo ń bọ̀. Mo fẹ́ mute microphone. Nation. California Paradise City. Ìbẹ̀jú Lekki. It is not a regular property. It is a very unique property. It is a citadel of luxury and peace of mind. Ẹ̀yin kan wà ẹ ra ilẹ̀ ní ọwọ́ mi rí. Ẹ̀yin kan wà ẹ ti ra ilẹ̀ rí dáadáa. Ẹ̀yin kan wà, this is first time tẹ́ ẹ ra ilẹ̀. Ẹ̀yin kan wà, àwọn ilẹ̀ tẹ́ ẹ rà bẹ́ẹ̀ ṣe ra ilẹ̀ yẹn tán. Ẹ bá wọn ṣe survey plan rí. Ẹ mọ nǹkan tó ń pè ní document. Ẹ kàn rọra kọ́lé yín sórí ẹ̀. Ẹ dẹ̀ ń gbé bẹ̀. Tó bá yá, ìjọba máa visit yín. Ṣé rí èmi? Project mi àkọ́kọ́ kọ́ rèé, ẹ̀kejì kọ́ rèé, ìkẹta kọ́ rèé, ìkẹrin kọ́ rèé, ìkarùn kọ́ rèé, ìkẹfà kọ́ lélẹ̀. Tí mi ò bá ní exaggerate, bí 25 sí 30 kọ́ lélẹ̀. Àti ti tèmi, àti tí mo ti báyàn ṣe. So far so good. Látijọ́ tí mo ti ń kọ́lé. Mo sọ ní lucky pé mi ò rí issue pé wọ́n wó ilé. Àbí mo ní issue pẹ̀lú ìjọba rí. Am I communicating? Mi ìdẹ̀ ní bá wọn rí lágbára Ọlọ́run. Sherry, buying a property that comes with CFO, it is not cheap. Ẹ̀yin tẹ́ ra lẹ̀ lọ́dọ̀ mi, kẹ́ tó complain. Ìbẹ̀jú Lekki ni ilẹ̀ mi wà, ilẹ̀ mi ò sí ní Ẹ̀pẹ́. Ẹ̀yin kan bẹ̀rẹ̀ lẹ̀ pẹ̀lú mi ní last year June, upper year June. Ẹ lè pè mí pé wọ́n yí ẹ lẹ́fẹ̀ẹ́ fi sanwó yín. Mo wá sọ fún yín pé kẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000. Ṣé rí ẹni tó rí ni tó mọ́jú? Ẹ jẹ́ ká kí o. Èèyàn kan ní owó bí téèyàn wà rárá o. Kò sí ẹni tó máa kó owó fi ra ilẹ̀, fi gba sí ọ̀fọ̀, fi ṣe ilẹ̀ dé level tí mo ṣe dé tó máa ní kẹ́ wá bẹ̀rẹ̀ pẹ̀lú 1,000 naira. Ẹ̀yin kan wà, this is your first property. Ẹ̀yin kan wà mainland lẹ́tí lórí ọ̀fẹ́ láti ra property. Ẹ̀yin ni mo ń bá wí láàárọ̀ ẹ̀. Bá ṣe ń ṣe nílùú wa, èèwọ̀ bòmí ni. Bá ṣe máa ṣe ní Lekki, èèwọ̀ mainland ni. Lekki jẹ́ ìlú tí ìjọba fi ojú sí. Lekki jẹ́ ilẹ̀ tó ní value ju gold lọ.
olórí burúkú kan ni mo block. Ó ní she's beautiful, èyí tó kù yìí ńkọ́, èyí tó kù fún ìyá àti bàbá mi ò mọ̀. Nǹkan ẹyọ kan ṣo tó kù fún ìyá àti bàbá mi ò mọ̀. Bóyá kí n dákẹ́ kí Ìyábọ̀ Òjó pa Priscilla Amore lójú ni, àbí kí n dákẹ́ kẹ́ máa ṣára ipi ara yín fi polówó ọjà. Ẹyọ kan ṣo tó kù yẹn ni mi mọ̀. Mo dẹ̀ ti gba olórí burúkú ẹ̀ ní blocking. Ṣé rí àwọn mùsùlùmí ní ìjọba bá mi bọ́ bàtà irú mú mi. Àwọn mùsùlùmí ní wá jáde náà o, sùúrù ra, wá jáde náà, sùúrù ra. Ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé o, sùúrù ra, wá jáde náà. Ọ̀pọ̀lọpọ̀ yín àdúgbò tẹ́ gbà travel out ní picture tó ṣe flashback. Ọ̀pọ̀lọpọ̀ yín ibi tẹ́ gbà travel out ibẹ̀ lẹ rò pé ayé pín sí, ayé ò pín síbẹ̀. Ilé tó dára jù ní gbogbo àgbáyé Nàìjíríà ló wà. Ilé tó rẹwà jù ní gbogbo àgbáyé Nàìjíríà ló wà. Ẹ jẹ́ kí n sọ wípé ó wà ní Gulf country, lẹ́yìn Gulf country a máa mú Nàìjíríà. Lẹ́yìn Gulf country Nàìjíríà ló wà. Ibi tí wọ́n ti ń kọ́lé tó rẹwà jù ní gbogbo àgbáyé, tẹ́ bá ti kúrò ní Gulf country Nàìjíríà ló tún kù. Ilé tó wà Nàìjíríà kò sí l'Amẹ́ríkà, kò sí ní London, kò sí ní Canada. Pàápàá jùlọ ẹ̀yin tẹ́ wà ní UK. Ṣé rí ẹ̀yin tẹ́ wà ní UK kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣiṣẹ́ tó láyé ẹ̀ tí ì fẹ́lá, ẹ̀ tí ì jayé. Tọ́n bá sọ pé èèyàn fi lé jayé, ẹ̀ tí ì jayé. Àfi tó bá jẹ́ pé olóore ọ̀fẹ́ ó wá ní ilé sí Nàìjíríà. Ẹ gbọ́ mi nǹkan tí mi sọ. Please go and support Iyemesho on Instagram. Ẹ ṣé jàre. Aunty Olúṣọlá, I love you aunty mi. Ṣé ń gbádùn mi nǹkan tí mi sọ fún yín? Ṣé wá rí ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà? Ọ̀pọ̀lọpọ̀ yín ti ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ yín wà okay. Ẹ ń jayé àmọ́ ẹ fẹ́ lá. Nigeria is the only country that will make you feel that you've come to this world for a purpose. It is either two purpose. It's either you come as misfortune purpose or fortune purpose. But if you work so hard in abroad, Nigeria is the only country that can make you feel like a king or a real queen that you are. America is a leveler, where a sweeper, a cleaner lives in the same area with a son, a lawyer, a banker, a doctor. Anybody can afford, a teacher can afford what doctors can afford in America. But don't forget that we have our hierarchy ways of life as a Nigerian. Some people owns properties in Abuja. Àlejò ni níbẹ̀. Èmi náà ní property l'Abuja. Àlejò ni wá. Àjò lè dàbí ilé. Ìgbé àlejò kò sí ó bá lógún ọdún kò lógún ọdún l'Abuja, Abuja lẹ́lẹ́bẹ̀ yẹn. Àlejò ni ẹ́ o lè fẹ́ lá. Bí ìgbà tó wà ní ibi tó mọ̀ bẹ̀rẹ̀ tó mọ̀ pín ẹ̀ tó mọ̀ gbogbo corners. Am I making sense? Am I making sense? So now, mo ta ilẹ̀ fún ẹ. Mo ta ilẹ̀ fún ẹ ní 30 naira ní 2024. Ẹ jẹ́ kí n update. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mommy àti daddy, mo wà lórí live chat. Mo fẹ́ kẹ́ join me, kẹ́ wá gbọ́ segment yìí. Gbogbo mommy àti daddy tó ń bá mi ralẹ̀, mo bẹ̀ yín ni. Gbogbo mommy àti daddy tó ń bá mi ralẹ̀, ẹ wá listen sí segment yìí, mo bẹ̀ yín ní ẹ jọ̀ọ́. Ẹ ṣé mà, ẹ ṣé sà. Ẹ bá mi share show yìí. God bless you, Victory. Thank you. Thank you. Those of you helping me to share my TikTok, Instagram, and Facebook.
tẹ́ jẹ́ olólùfẹ́ mi kọ́dún yìí tó parí èmi àti yín àgbà lẹ́tà ayọ̀ ń gbọ́ ṣé fóònù tí mo fi ṣe advert wà bá mi check. Am I making sense? Am I making any sense? Now mo talẹ̀ fún ẹ ní 30 naira ní upper year June, mo talẹ̀ fún ẹ ní 30 naira ní 2024. Bá mi lówó ẹ̀ gan, bá mi lówó ẹ̀ gan, bá mi lówó ẹ̀ dáadáa, bá mi lówó ẹ̀ dáadáa. Ẹ ṣé bẹ ṣe ń bá mi ṣe ẹ̀yẹn ọwọ́ tẹ fi ń bá mi ṣe ẹ̀yẹn ẹ fi gba lẹ́tà ayọ̀ ẹ ṣé. Ẹ jẹ́ kí n lówó àkíní. Ní 2024 mo talẹ̀ fún yín ní 2024 June mo talẹ̀ fún yín ní 30,000 naira. Ẹ wá pè mí ẹni wọ́n yẹ lẹ́ máa fi sún. Mo wá ní ó dà kò burú ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú any amount. There is 1 year payment plan. There is 2 years payment plan. Láti June 2024, ẹ wá sanwó yín tán ní June 2025. Ẹ máa san 1 year penalty. Tó bá jẹ́ pé June 2026 lẹ parí lẹ́yìn, ẹ máa san 2 years penalty. Tó bá jẹ́ pé 2027 lẹ ṣe tán ẹ máa san 3 years penalty. Advantage wo ló wà nínú